lòdì ọfẹ́ gbẹ̀mí mi ni. ẹ ti bínú ni ọ̀nà àdúgbò yìí ni ò dáa. fún tọ́ sẹ́wọ̀n. ẹ mọ̀ fọ́nà àdúgbò ayé ò ní fọ́ lówó. ẹ fún lówó. mo ní fọ́ lówó. ẹ máa fún lówó ẹ lẹ́yìn máa sì fún mi ẹ máa fún èmi lówó tèmi. sọrí tí màá fọ́ lówó ọ̀rọ̀ bóyá olóòsì lẹ́yìn ni ọ̀rọ̀ bí ìlérí ṣe ni ọ̀dàgbà kò fún ọ. ọmọ mi ọ̀dà yẹn wọ̀ padà wá wọ́n ti ṣe fàájì fún ọ. èmo ti dé bẹ́ẹ̀ mo ti dé o ẹ kúlé o ẹ̀yin ọ̀rẹ́ mi o ẹ kúlé gbogbo abúlé mo ti dé o ilé ti dé o. When I was in the dance, Àjàyè ló kó bí àwọn ìjòyè ní. Àjàyè ló kó bí àwọn ìjòyè ní o. Nìsó. Ìyá Kàfílà. Ẹ wo bá ọmọ yín ṣe ní ọmọ mi. Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ rí gbogbo ara ọmọ mi. Ìyá òṣì tó bímọ òṣì. Ṣé bó rá ọmọ mi? Ẹ dákun ìyá Àdùbí. Ẹ dákun kí ni? Dákun Àdùbí. Èmi ló wàá pàwọ́ àti Kàfílà pọ̀. Toródò mo rán Kàfílà. Pé kí Kàfílà kó rè lọ bomi wá fún mi lódò. Èmi ló wá dé tí fi ń gbomi lórí rẹ tó ń do ní pákìtì mọ́ra báyìí. Èmi ló pa yín pọ̀. Ó ti wà mí bí olókè ìlàlẹ́ mi ló pa yín pọ̀. Mo ṣe kankan fún un. Ẹ dákun ìyá Àdùbí. Ẹ dákun ẹ fi ya lára mi. Bí mo ti ń sọmọ náà. Ṣé ẹ̀rọ ọmọ Kàfílà pẹ̀lú rádaràda tí ń ṣe kiri inú ìlú yìí bó bá fi dé lónìí ohun tí wọ́n fojú rẹ̀ rí ike mi rádaràda gan-an ẹ mọ̀ bínú ẹ̀dá. Ìyá òṣì tó bímọ òṣì. Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń ṣe káàkiri náà lábí lónìí tí gbogbo ẹmú gbogbo abílẹ̀ tẹ́ ẹ̀ dàrú ọmọ yín náà ti jogún ẹ̀. Ẹ ṣe fọmọ rẹ. Kò sí wàhálà ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣáà tí mo ṣe nǹkan fún ẹ mọ̀ ṣe ohun tí ò ní àpẹẹrẹ o. Ẹlẹ́dàá mi ṣé n ti ṣàṣìgbé ọmọ báyìí lọ́dọ̀ ìyá àbíyè báyìí. Mo ti dé o. Ọ̀rẹ́ mi mo ti dé o. Ọ̀rẹ́ mi wọ́n rẹ̀ mi mo bá rẹ̀ mọ́. Lọ́rẹ́ inú mi ṣe é. Ó sọ fún ẹ. Ọ̀rẹ́ mi máa bọ̀. Ọ̀rẹ́ mi. Abẹ́ni wo lórí rédíò yìí. Àwọn òní rẹ̀ lábà yìí rí. What's up, nigga? What's up, gra? Good afternoon. I'm ready. Hi. Eri mi mà ṣàánú mi. Gbogbo ìkúnlẹ̀ abiyamọ ẹ mà ṣàánú mi tó Elédùmarè ó bá ń ṣe bá a sọ oníbàárà yóò pè kó kú lọ kárùn lọ ikú wọn tún kó dé yẹn lẹ́dàá mi mọ̀ ṣàánú mi lọ́wọ́ Kàfílà. Àjíkẹ́ aya rẹ̀ wá ń kọ́. Nbẹ́lẹ̀. Ó jẹ́ ti fẹ́ fi ronú para ẹ̀. Ọ̀dà yọ̀dà. Ọ̀rá àgbò tí ń bẹ lọ́wọ́ mi ọ̀lẹ́ ọmọ yọ sọ nínú rẹ̀. Nítorí pé ọmọ aláró ìkà òmọ̀ṣẹ́ Olúpọ̀nà àjàkáyé ayé ìwọlẹ̀ ajífòrúwọ̀lú. Ẹ̀yin márààrún wọ̀nyí ń lẹ jagun ayé òun ọ̀run níjọ́ tẹ́ ti kọ̀lé ọ̀run ń bọ̀ wá sí kọ̀lé ayé. Ẹ pàdé Ọ̀rúnmìlà lọ́nà. Ọ̀rúnmìlà ní níbo lẹ́ lọ ẹ láwọn lọ sóde sáláyé. Ó ní kí lẹ fẹ́ lọ rèé ṣe ẹ láwọn fẹ́ lọ rèé bá tọmọ aráyé jẹ́ àtẹni tí wọ́n bá ba tiẹ̀ jẹ́ ẹ láwọn ni wọ́n rán sí i. Ọ̀rúnmìlà ní ká ó láwọn ọmọ òun bẹ lóde ayé wọ́n ní táwọn ọmọ rẹ̀ bá bẹ lóde ayé tí wọ́n bá ti lè borúkọ àwọn tí wọ́n sì bẹ̀bẹ̀ àwọn wọn láwọn ò ní fọwọ́ kan gbogbo àbúrò ara rẹ̀ òun làwọn yọ kúrò ọmọ aláró lórúkọ wọn pẹ̀bọ. Ìkà òmọ̀ṣẹ́ lórúkọ Ògùn dúdú Olúpọ̀nà àjàkáyé orúkọ tí wọ́n ń pòrìjà ayé ìwọlẹ̀ orúkọ wọn pa àwọn àgbàlagbà ọ̀lẹ́ ọmọ yọ sọ nínú rẹ̀. Àṣẹ. Gbogbo ẹ̀yin gbarúmọlẹ̀
ó yá ẹ jẹ́ kọ́lẹ̀ ọmọ kó sọ nínú àjíkẹ́ kó sọ nínú rẹ̀ ọbọkùnrin àbíró ọbọbìnrin àbíyè àbímọlé mọ̀ntẹ́kù ẹ̀dá ní délé ayò ká mọ̀ bọ́mọ̀ ọmọ yọyọ ńlẹ̀ aládì ń gbà lọ́wọ́ mi má wàá jẹ́ ọ̀kanlẹ̀ o kò gbọ́dọ̀ kanlẹ̀ wọ́n sì ti ṣe é ọmọ bùmọ̀ ní kùtù wáyé kò tó fọ̀hún síyàn báyìí kọ́ bùmọ̀ ọ̀dọ̀ ọmọ sọ nínú rẹ̀. wá ṣe mo dúpẹ́ elédùn òtún tí a náà ṣe ní ìtún padà wá. má pẹ́ o. padà wá. lọ́jọ́ ìdílé yọgbà bí. tó bá pé ìbímọ láyé ń sọ pé láéláé kò ìkọ́ lè jẹ́ bẹ́ẹ̀ ń sọ fún òkúrọ́ ni àmọ́ mo ṣe mo dúpẹ́. ọ̀rẹ́ mi mo kí ọ kú ìwọ ọmọ ọ̀rọ̀ ọmọ tó bí olókìkí ọmọ ni alálùbáríkà ọmọ sì ní pẹ̀lú àmọ́ kùn kankan tó bá ń ṣe lórí ọmọ náà. mò ń gbọ́ làbárẹ̀. káwọn ayé má bàa dààmú gbèsè ayé rẹ̀. ká mọ̀ rí. ọlọ́rẹ̀ bá ń wómi òkun ọ sì bá ń wómi ọ̀sà díẹ̀ fúnra ara mi ń wó lókùtà àbí sáré wọ́n sì lọ rí wómi olú ọmọ onígèlègèlè kan. Arífájogún. ọba tèmi mẹ́rẹ̀ẹ̀rin. Arífájogún. mọ̀ ń jẹ́. sáré tó sẹ̀ ní pé ohun tó wíhun omi òkun omi ọ̀sà ìlọrin wa ní kí á mọ́sá tí sì gbé wá fún ọ òṣègùn sẹ́ni tí ẹ bá gẹ̀ sínú mi gèrègè ní ọmọ lọ tí ẹ bá pé ìbímọ láyé ìmọ̀ kọ́ àmọ̀dúpẹ́ elédùà ọmọ ṣeun gan lẹ́yìn ọlọ́run ìwọ ló tún kọ̀ fún mi ọmọ ṣeun gidigidi gan. ọpẹ́ rẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ọwọ́ abọ́kùnrin àbíró tọ́sí bóbìnrin àbíyè. ètò bímọ lé. àmọ́ omi òkun omi ọ̀sà ìjáfara jẹ́. bí sí ọba pẹ́ ni ẹnìkan yín pẹ́sẹ̀ omi òkun omi ọ̀sà ìlọ wa fún ọ. ìjáfara léwu ọ bímọ fi kún àbímọlé mọ̀ntẹ́kù ẹ̀dá iná ọ̀gẹ̀dẹ̀ kan ò ní gbọ́dọ̀ kó yàgàn mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin nílẹ̀ padà. ìyàwó mi àmọ́ ó dùn mí díẹ̀ o ó dùn mí díẹ̀ bọ́kọ rẹ ò ti wá o torí àkànjí gangan òun mo fẹ́ kó wá bá mú kàfílà lẹ́yìn kó fẹ́ mú kàfílà èmi àtàkànjí àbúrò mi alóró pàtàkì kan tí ń dùn mí lọ́kàn mi tí mo fẹ́ sọ fún àkànjí àmọ́ ń gbòsì jẹ́ pé ìwọ ìyàwó mi náà ló rán wa kò bọ́ náà nù ń tọ́kọ́ bá ṣe ìyàwó náà lè ṣe. bá délé máa jíṣẹ́ fún wọn dáàdì wa ẹ ṣe gan owó wọn ló hà ọba àwọn gangan ló yẹ kán wá ṣùgbọ́n wọn wá kán máa ṣe lè kán máa ṣe tán nǹkan tí ó wù mí láti fi wá mú ìyá ọkọ mi ni pé èmi nìkan mo máa ń dá wà nínú ilé mo kàn ń wá ní tí ó máa ṣe kejì mi ṣó ti yé yín ẹ̀yin ẹ fi gbogbo yẹn lẹ̀ ọlọ́run á wà pẹ̀lú gbogbo ọlọ́run á tọ́jú wọn. ọmọ líle kàfílà o ọmọ líle ni ẹ wá dákun ẹyẹ ẹ bá mójútó kàfílà. inú ilé ni wọ́n máa gbé mi ò ní jẹ́ kán jáde ṣó ti yé yín máa mójútó wọn ṣó ti yé yín ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. tí Àbẹ̀ní ọ̀rẹ́ mi bá dé àti Àìná ẹ bá ń sọ fún ọ pé èmi ti lè kó o èmi ti pọ̀ sókè rajà báyìí èkó mọ̀ ń lọ báyìí. Tanu o. Yàwá. Àbẹ̀ní tèmi nìkan lálóhùn pé ẹ̀lẹ́ ìyá mi. Bó wà lọ́ra jẹ yín? Àdúpẹ́. Mo ti rí Kàfílà tó ọjọ́ mẹ́ta. Kódà ọ̀rẹ́ rẹ ti mọ mi Èkó. Kódà bí bá rákòrò yọ. Ọ̀rẹ́ mi, bí ló ti wọ́n sọ kankan fún mi?
pàjáwìrì ló bọ́ sí i kódà bí ó ti gbé ẹrù rẹ̀ báyìí tó fẹ́ máa lọ pé kí n pẹ́sẹ̀ rẹ̀ ní padà sẹ́yìn pé ìyá mi o pẹ́pẹ́ sí o ẹ bá ń sọ fún Àbẹ̀ní o àti Àìná àti Lálóhùn pé o wípé òun ti lè kó o ó fún mi pélébé kan ránṣẹ́ sí o ó pé kí n mú fún ọ ó kọ nọ́mbà àbúrò mi àti tìyàwó rẹ̀ tó wá mú ó kọ gbogbo sínú ìwé náà ó pé Àbẹ̀ní bá ti dé bí o kí n bóun fi jíṣẹ́ fún Àbẹ̀ní o ìwé ọ̀hún gan-an. bó o ní ìtìwárí ìwé òun padà. tó ṣẹnu kó lóyún. ìlọ iná kò lè sí ń bẹ̀rù torí bó ti múwèé náà fún mi tí wọ́n ń lọ báyìí lèmi náà yí wọlé ibì kan ní ìsọwọ́ rẹ̀ sínú ilé àmọ́ bí n bá ti gbọ́ àwọn bí n bá ti rí náà ni Àbẹ̀ní mo ránṣẹ́ sí ọ àmọ́ Àbẹ̀ní wọ́n jìnnà sí mi o ṣé o mọ̀ pé màtọ́rẹ̀ rẹ ò sí lé nísìnyí wọ́n ní tún fojú jọ o Lálóhùn pé wọ́n jìnnà sí mi o ẹ ṣé mo dúpẹ́ ó dáa mo mọ̀ pé òtútù rẹ̀ yóò mú ọ díẹ̀. kí sẹ́sẹ̀ mi yá bí wọ́n gbọ́dọ̀ Àbẹ̀ní o kàfílà. bẹ́ẹ̀ ni ọmọ ọmọ bá fi sọ ẹ̀sẹ̀. àbí àbí. àmọ́ o orí tó kẹ́ ọmọ wa ọmọdé ọjọ́ àmọ́ lára máa ń fẹ́ ọmọdé ẹ̀dẹ̀ lára ń fẹ́ o wọ́n mi lé fi ń pọ́nlé lọ́rọ́ ní ayé yìí o bọ́ bá pọ́nlé ń wọlé bọ́ bá pọ́nlé ń wọlé nígbà tó ọmọ pé mo ń bẹ lórí ìjòkó ọ̀ sì fi mi kò náà. òwúrọ̀ lọ́jà bí bó o wá nẹ. orí tó kẹ́ èmi lọ fi ń dáná wò. ọpẹ́ ní fọ́lọ́run báyé ọmọ abúlé ọpẹ́ ní fọ́lọ́run ọmọ abúlé kì í wá ṣe bẹ́ẹ̀ o kì í ṣe bẹ́ẹ̀ dákun bí. orí tó kẹ́ sọ mi pé ọ̀rọ̀ rẹ kò yé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mọ́ tí n bá wí fún ẹ pé ọ̀rọ̀ rẹ yé mi lọ́mú ń pa o èmi náà rèé tó yẹ pé tí n bá ti fi nǹkan bọ̀ ọ́ láṣìírí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ́ padà wá fún mi lówó mi lásìkò ọ̀rọ̀ rẹ ò rí bẹ́ẹ̀ mọ́ báyìí o níṣẹ́ ló wá fẹ́ gba ọjà lórí mi. kì í sì wá ṣe bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi. bó o ló ṣe rí o. kò ṣeun o dáadáa rẹ ò ní bàjẹ́. ọjà mọ́ta ń jẹta kò sọ́jà ọkọ mi ló bá ń kó lọ ntí mo tà lánàá kò sọ́jà ege ọmọ rẹ ọmọ ọlọ́jẹ́ kìí ṣe pé bóyá n ò fẹ́ sanwó rẹ fún ọ sóyè ọ ní ìsìn tó fàánù kìí ṣe pé bóyá kinní kìí ṣe pé kinní wọ́n sanwó rẹ fún ọ. Elédùwà jóná orí tó kẹ́ ṣé pátápátá náà lọ parun rẹ ò tiẹ̀ wá lè kó lára ni ìwọ ò tiẹ̀ lájẹsẹ́kù tó kan alájẹtán ni wọ́n. kí ló ń tà tó ń gbé sára tà. inú èmi. kí ló tà tẹ́lẹ̀ kan ọ̀tà rí. ó lè sí gbogbo ọjà tí wọ́n ta ìwọ olówó kan owó kan kò ṣẹ́kù sí ọlọ́wọ́ ni. kò fọwọ́ mi ni wọ́n tàbí bá bá wọn fún ọ lówó rẹ. ọwọ́ àǹpíngì ṣé mo jẹ ju owó lọ ni. gbèsè rọ̀ ọlọ́run orí tó kẹ́ gbèsè rọ̀ ọlọ́run bó bá sì wà rí bẹ́ẹ̀ ni gbogbo aráyé ni ó mọ̀ tá a ṣètì lè fi jó èmi ò wá pariwo rẹ sí gbogbo ará àdúgbò. ṣe. gbogbo ará àdúgbò gbogbo ará àdúgbò ẹ wá orí tó kẹ́ ní gbèsè yóò gbàgbọ́ lórí mi. ṣe sùúrù ọ̀rẹ́ mi kò rí bá wọn kì í ṣe pé ìfẹ́ fún olówó rẹ̀ ọmọ tó ṣẹlẹ̀ ní ìsìn mo wá sọ síríìsì rẹ̀ pé gbogbo èdè ọ̀la gbogbo ọjà tí n bá tà lónìí mo sọ síríìsì rẹ̀ ni gbogbo ọjà tí n bá tà lónìí ní ìṣàwó rẹ̀ lọ́wọ́ àkọ́kọ́ lọ́wọ́ àtọ́. orí tó kẹ́ ṣé bí tó yẹ kó o fi ṣáájú ń lọ ṣẹ̀ṣẹ̀ wàá ṣe kẹ́yìn ọwọ́ á mú mi pariwo tẹ́lẹ̀. owó tí mo jẹ́ ìkọlé dàrín wa rí ti rọjà mí lọ́wọ́ ọ̀kú ti mọ̀ pé bí bá rà kan bí bá tà tán n ó kó fún mọ́tò gbà mí n ò lẹ́lòmíì tí mo rajà lọ́wọ́ rẹ̀ àfiwọ́ nìkan. ọ̀la àbí. ìsàwó rẹ̀ jọ fún ọ̀la orí tó kẹ́ ọ̀la ẹlẹ́gbẹ̀ẹ́ àti ìgbọ́tàn ọ̀ndá májẹ̀mú kọ́la ni o ọ̀dà bójú bá ti wá yẹjú kó wọn ọmọ yẹ o kó wọn ọmọ yẹ o èwo ni irú èwo ni èmi lè ní gbèsè tí yóò bá gbẹ mi yóò gbẹ mi ọjà bọ́ ni wọ́n mọ̀ sọ ọjà bọ́ ni ó ń gbèsè àlọ́jà bọ́ mo pariwo ọ̀gbọ́n. gbogbo alẹ́ ní gbogbo àdúgbò ní bá pariwo rẹ. àdàbọ̀ bá ní ìṣẹ̀lúbọ̀ mi ilé o. orí tó kẹ́ o orí rẹ̀ ò ga bí ilé ìgbẹ́ wèrè o láàyè yóò mọ̀ fi mí sẹ̀sì lábàáyé àwọn tó sẹ́sì gẹ̀ tí ìmọ̀ ń ṣe tó ń kó mi jẹ lábà ọmọ òwò gbọ́mọ̀ nù wọ́n yá lu ọgbọ́n fún wèrè gbogbo àdàlà náà bí ìbárò rẹ̀ kó lọ ìyá ní ìtajà lọ́la ẹ̀ nípa ìyá kónú yàrá ìtìlẹ̀ kó wọ́n bá tó. lọ́jọ́ kan láó lọ́ọ́ ròyìn ní lábúlé wípé mi náà ti padà sórí rere lọ́jọ́ kan láó mú ìròyìn nínú kó wa èmi náà wá bí ìrọ̀rùn rẹ̀ lọ.
mọ̀ ẹ́ ni ọfẹ́ gbẹ̀mí mi ni. ẹ ti bínú ni ọ̀nà àdúgbò yìí ni ò dáa. fún tọ́ ṣeun. ẹ mọ̀ fọ́nà àdúgbò ayé mo ò ní dáa. fọ́ lówó. ẹ fún lówó. mo ní fọ́ lówó. ẹ máa fún lówó ẹ lẹ́yìn máa sì fún mi ẹ máa fún èmi lówó tèmi. sọrí tí màá fọ́ lówó ọ̀rọ̀ bóyá ó lò sí mi ni ọ̀rọ̀ bí ìlérí ṣe ni ọ̀dàgbà kan fún ọ. ọmọ mi ọjà yẹn wọ padà wá wọ́n ti ṣe fàájì fún ọ èmo ti dé dé o mo ti dé o ẹ kúlé o ẹ̀yin ọ̀rẹ́ mi o ẹ kúlé gbogbo abúlé mo ti dé o ilé ti dé o when I was in the dance Àjàyè ló kó bí àwọn ìjòyè ní. Àjàyè ló kó bí àwọn ìjòyè ní o. nìṣó ìyá kàfílà ẹ wo bámọ yín ṣe ní ọmọ mi ṣé bẹ́ẹ̀ rí ẹ rí gbogbo ara ọmọ mi ìyá òṣì tó bímọ òṣì ṣé bó rọmọ mi. Ẹ dákun ìyá àdùbí. ẹ dákun kí ni. Dákun àdùbí èmi ló wàá pàwọ́ àti kàfílà pọ̀ toródò mo rán kàfílà pé kí kàfílà kó rè lọ bomi wá fún mi lódò èmi ló wá dé tí fi ń gbomi lórí rẹ tó ń do ní pákìtì mọ́ra báyìí èmi ló pa yín pọ̀ ó ti wà mí bí olókè ìlàlẹ́ mi ló pa yín pọ̀. mo ṣe kankan fún un. Ẹ dákun ìyá àdùbí ẹ dákun ẹ fi ya lára mi bí mo ti ń sọmọ náà ṣé ẹ̀rọ ọmọ kàfílà pẹ̀lú rádaràda tí ń ṣe kiri ní ìlú yìí bó bá fi dé lónìí ohun tí wọ́n fojú rẹ̀ rí ike mi rádaràda gan-an ẹ mọ̀ bí mi ẹ̀dá. ìyá òṣì tó bímọ òṣì ṣé bí bẹ́ẹ̀ ṣe ń ṣe káàkiri náà lábí lónìí tí gbogbo ẹmú gbogbo abílẹ̀ tẹ́ ẹ̀ dàrú ọmọ yín náà ti jogún ẹ̀ ẹ ṣe fọmọ rẹ. kò sí wàhálà ẹ ṣeun mo dúpẹ́ ẹ ṣáà tí mo ṣe nǹkan fún ẹ mọ̀ ṣe ohun tí ò ní àpẹẹrẹ o ẹlẹ́dàá mi ṣé n ti ṣàṣìgbé ọmọ báyìí lọ́dọ̀ ìyá àbíyè báyìí. mo ti dé o ọ̀rẹ́ mi mo ti dé ọ̀rẹ́ mi wọ́rẹ́ mi mo bá ọ̀rẹ́ mi. Bọ́lẹ̀ ó sọ fún ẹ. ọ̀rẹ́ mi bọ̀ bọ̀. Ọ̀rẹ́ mi. Abẹ́ni wo nínú rédíò yìí. Sẹ́ni rẹ̀ lábúlé bá. àwọn òní rẹ̀ lábà yìí rí. Bọ́lẹ̀ ìkọ́ni fún mi kí n mọ̀ what's up man? What's up nigga? What's up gra? Good afternoon. I'm alright. Hi. Ẹ̀rí mi mà ṣàánú mi. Ẹ gbogbo ìkúnlẹ̀ abiyamọ ẹ mà ṣàánú mi. Tó Elédùmarè ó bá ń ṣe. Bá a sọ oníbàárà yóò pè kó kú lọ kárùn lọ. Ikú wọn tún kó dé yẹn lẹ́dàá mi mọ̀ ṣàánú mi lọ́wọ́ kàfílà. àǹtí mi. Sọ ìyọnu. rárá ṣé ẹ mọ̀ pé kàfílà ti dé ni. Kàfílà ọmọ yóò lódò. kàfílà ọmọ yàrá ewé nu wọn. ọmọ yàrá tẹ. Orí rẹ̀ burú ni. Ṣé torí kàfílà lórí ibú tó dé àbí kí lẹ̀ ń pè? Lọ́wọ́ fúkú ọ̀hán yìí ọkọ́kọ́ kú olè mọ̀ ìgbà tó jáde. Mo wọlé mo dáná tó ti wọ́n mọ̀ tajà mo wọlé wọn orí ìrù aṣọ mi. ó mà kẹ́bùn dé àǹtí mi ẹ̀bùn ńláńlá ó kọ́ aṣọ dé ó tún gbóúnjẹ oríṣiríṣi dé ṣé ẹ jẹ sàwámà rí. Kí ni jẹ́ mi lápẹ̀jù? sàwámà. Sàmámà àbí kí n lo? Sàwámà. Ọ̀rọ̀ rẹ sú mi. Ṣé màsámà àbí kí wọ́n pè ní lọ́mọ olórí ibú yìí fi ń tàn ọ́ jẹ? Jẹ́ sọ fún ọ bó o ṣe ń wọ ẹ̀gbọ́n rẹ̀ torí pé àjọ ń bẹ lábàwá ẹ̀ ló ṣe mọ ìyẹ̀gbọ́n rẹ̀. Ọmọ Abísógun bàbá mi kẹ́mi. Ó ti lọ́mú mi lè kọ́ pẹ́. Èmi o kémi ṣe sùúrù o lọ́wọ́lọ́wọ́ bá wọn ń pààyàn lẹ́kọ̀ọ́ kémi mọ́ èlé èkó báyìí bó bá tásìkò yóò mú mi lẹ́kọ̀ọ́ mo ń funra sọmọ burúkú tó lóun lẹ́kọ̀ọ́ kò dé kò rí bẹ́ẹ̀ mo sọ fún wọn tuntun báyìí kó dé kò rí ni kò ní dábàá wa yìí bó bá bẹ̀rẹ̀ àyìn ní ìsìngbà mo síwọ ògbódìdí èbó tí mo fọ fún wọn ni yóò dàrú ni àmọ́ inú mi dùn tí ó sì ń àyàn mo fọ ọmọ lórí ibù àpò oníyàn àwítọ́ òun rí Jésù tí bá bẹ̀rẹ̀ àyìn ní ìsìn irú èbó tí mo sọ lẹ́ẹ̀kan
yóò side up ẹ̀ ni yóò bàjẹ́ àmọ́ ọlọ́ọ̀yọ́ ní pé òsì hàn àwa sọ̀yìn tó wáyé pé òun rí Jésù o àwọn yóò wọlé òun rí ànábì wa mọ̀ọ́mọ̀ sẹ́lẹ̀lọ́ rí sọ̀rọ̀. àǹtí mi ṣàtẹ́gùn máa fẹ́ sí ṣé ọ̀rọ̀ kàfílà yẹn ni sọ̀yọ̀ ó máa ní wọn mú mi nìkó. sọ̀yọ̀ mo ń sòótọ́ ọ̀rọ̀ ìwọ ní ọjọ́ ìyá ń jọ. ẹ lọ́kùn kí lọ́rọ̀. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ kú lé ẹ kú lé mẹ́ta dáadáa ní. báwo lè kó adúpẹ́ fọlọ́. àlàáfíà náà ẹ̀gbọ́n mi wà lọ. àlàáfíà náà wà o. ẹ lọ fún ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi. gọ́ngọ́ sọkúsọ tó wà lù rẹ̀ mọ́ kàn sí lórí. àìná òróòsù. abẹ níbẹ̀ ni sọ́ọ̀bùlọ́kù sọ́ọ̀bùlọ́kù èbó yẹ mọ́ sọ́ọ̀bùlọ́kù. Àjọkẹ́ Adé. Ó ṣeun ọ̀rẹ́ mi. Yóò dáa fún yín. Ṣé wá rí abúlé tí mo dé sí? Omi tuntun ti rú. Ìyá tuntun ti wà nínú rẹ o. Aṣọ tí mo bá yín kó bọ̀ láti ètò. Orí ìdúró sọrí o. Wọ́n ní ìtọ̀ fún. Wo ṣòkòtò yìí. Másáàjì fún náà pé. Aṣọ wọn rẹwà pọ̀. Àwọn aṣọ káàdì náà kò nù. Ọ̀rẹ́ mi. Wọlé. Àìná ọ̀rẹ́ mi kúrò ìbá jáàmù. Kàfí Wàlẹ́ ìwà jáàmù. Yóò bá jì mí mú. Dí mi bá ń bá mú. Àjọkẹ́ Adé. Ọ̀rẹ́ mi tó ta lẹ́nu. Sọ́ọ́dẹ̀ sọ yìí. Jọ́nsùf náà máa ń pèlè. Jọ́nsùf. Oore wà ó pọ̀. Bákúbákú lórí. O ṣeun o ṣeun. Tíọ́nì. O ṣeun o. Tíọ́nì. Ẹ̀kọ́ ló ti mú wá. Jọ́ǹfù lélẹ́yìí o. Jọ́ǹfù ni. Jọ́ǹfù. Ọ̀rẹ́ mi yóò fi lẹ́wù sí. Àbẹ̀ní nídìí gàm. Yóò wọ táwọn. Ìpínlẹ̀ ti wọ̀. Oníkẹ́fọ́ ọmọ ló bẹ́ẹ̀ ní oníkẹ́fọ́ ọmọ. Kàfílà ọmọ orúkọ rẹ̀ ni. Kàfílà. Instagram. Instagram. Sábẹ̀ ní nìkan ló ń bẹ́ ń bí mi. èyí ò fi tì mí. Òjó ọ̀rẹ́ mi fàájì jẹ́ táwọn ń le. èmi kan fẹ́ ṣe yín léṣe ni. síwájú mo tí ó yẹ kó mọ̀ pé kò sí bá ṣe lè ṣe fàájì tó ń gbàgbé ọ̀rọ̀ àjọsọ. èmi ń wù ọ ni mo mọ̀ pé mo rán níṣẹ́ nìjẹ̀ka. ọmọ yìí kí ló porúkọ rẹ̀ náà. alákọ̀ọ́bàbí ni ó kàfílà ni wọ́n. kàfílà sórí ọmọ yẹn mo gbìyànjú gbogbo agbára mi sórí mo ṣe ń yí báyìí ní yí mi báyìí mo ṣe ń yí báyìí ní yí mi báyìí kódà ọwọ́ ọmọ òun le ó pọ̀. bó ṣe ń yí sébè ní yí ọ̀sà poro. ọwọ́ ọmọ òun le. sórí Òjó má jẹ́ ń parọ́ fún ọ sórí ọmọ òun kò lè gbà fún ọ. kò ní gbà èmi náà máa fọ́kúlà níwọ̀n bá tèmi ní láàrin ìlú yìí òfò gbajúmọ̀ díẹ̀. ọ̀fọ́kúlà mo fọ ṣé wọ náà mọ̀ ni. ọ̀fọ́kúlà yá gbọ́ tẹnu rẹ. ní tó ṣẹlẹ̀ ní pé ní tá a ṣe ní ìsinmi pé wọ́n ní kò jẹ́ gbádùn lóbìnrin gbà lẹ́sìn ẹni tó kúlẹ̀ òun ló pàdé ẹni tó sì yóò bá gbẹ èmi náà ní sinmi ó dìgbà tó bá jẹ́ mi ní ìwà tó fẹ́nu rẹ̀ jẹ́ mi ní ìwà yìí nígbà wọn lẹ́tọ̀ gbádùn. wá mọ ohun tí mo fẹ́ràn lára ọmọ yìí èdè ẹnu rẹ̀ òun ni mo fẹ́ràn kó bá ohun tó kó síwájú ọkọ̀ ọjà bẹ́ẹ̀ èyí tó dì sẹ́yìn kò ní agbára tọ́ni bá fi lè bá yóò gbádùn tó ẹ bá lè bá mi ṣe tí kàfílà bá gbà fún mi méjèèjì jẹ mi lẹ́gbẹ̀rún máa máa. gbà Òjó o má sọwọ́ rẹ̀ ná ọmọ òun ò lè gbà fún ọ. yóò gbà Òjó ó ti dìgbà náà nù. kò dùn mí fún wọn ẹni tí òun ní ẹni kò ní mí yẹn kò mọ̀ sí bàbá wọn àti ẹni ṣẹ́ṣẹ́ lọ́jọ́ kan la ó lọ ròyìn mi lábúlé wípé mi náà ti padà sórí ire lọ́jọ́ kan la ó. ẹ ǹlẹ́ o wá ẹ mọ̀ mí. ọmọ ìlú ni ọmọ ìlú ni bọ́ọ̀lù ìlú tọ̀dọ̀ yín. Sáìdì bọ́dà lọ́hùn ibẹ̀ nílùú ọ̀dọ̀ wa. bọ́dà lọ́hùn ata àbí owó dé. Irọ́ o kì í ṣàtàn kì í ṣòwò dé ìdí ìrókò ibẹ̀ nílùú ọ̀dọ̀. ìdí ìrókò. ìdí ìrókò náà ni. ìdí ìrókò náà dà. ìrókò náà rèé. ìdí ìrókò. èmi rèé ṣé àtúnrí mi ni. gbogbo àwọn tí mo máa ń di ìrókò pátá bákan náà lẹ́sìn rí.
dákun sọ ọmọ ẹnìkan tó ń pè ní Fáṣọ Akin pẹ̀lú tó ń pè ní Àṣàngó. ẹ̀gbọ́n mi ni. ó náà rí báyìí ìdíròkọ náà ni. mú ìbàdí wù mí kọ́. ìyá jẹ̀nẹ̀. ọmọ ìdíròkọ jọ ní gbogbo wa. ìdíròkọ ni. bẹ́ẹ̀ ni. ìdíròkọ náà ni o. bẹ́ẹ̀ ni. yá mi sí ojú gbélé nǹkan. mo mọ̀ wá jọ ń gbé ni. ìdíròkọ náà ni. bẹ́ẹ̀ ni. ó sì já pé gbogbo ẹ̀yìn ìdíròkọ yẹn ká ìdíròkọ náà ni. ó yé mi ẹ sí ẹ máa lọ. ó dàbọ̀ o. ẹ kí ojú gbélé o ẹ kí Àṣàngó. sọ ẹ kọ́ máa bọ́ lóye ìrú eléyìí ẹ wò bó ṣe di gàgàgà ìdíròkọ náà dà ìdíròkọ náà rè ó tún yí àwọn ilé ò lójú tì rárá. lọ́jọ́ kan la ó lọ ròyìn mi lábúlé wípé mi náà ti padà ṣoríire lọ́jọ́ kan la ó mú ìròyìn mi dóko wa èmi náà wá fi ìrọ̀rùn renú àbá o àwọn ará inú àbá tí mi kú lọ́jọ́ kan la ó ròyìn mi lábúlé. olùsí sẹ́tírì òkú yín ọmọ yẹn tán dágọ̀ ẹ wò epo náà ṣe ń bẹ̀ wọ́n táàpù iyebíye ṣe ẹ̀rí àwọn ìyá òyà náà ń dẹ́kun ẹ̀yin jẹ́sẹ̀ wàhálà wọn. Kàbí kí ló dé? Òjò mọ̀ ni sọ́ọ̀mù òjò mọ̀ ni. Àbẹ̀ní. N ò láìkí rẹ̀. Ìyọ̀rẹ́ mi, Àbẹ̀ní, ṣé ń dá lóhùn? Kàbí. Ọmọ ìjà bàbá. dákun Kàfílà èmi mo rán ọ̀rẹ́ mi sí ọ kò sí méjì tí mo torí rẹ̀ rán sí ọ mo nífẹ̀ẹ́ rẹ ni Kàfílà látọ̀dún tó ti wọnú àbá yìí ní ti gbádùn mọ́ kí n bá sùn báyìí ìwọ Kàfílà yìí mo máa ń rí kí n bá ń jẹun ìwọ mo máa ń rí gbogbo èbó tó sì mọ́ ń fọ̀hún ó wù mí kọ́ máa wá sí èbó fóun tèmi náà bá ti wá wà láàrin ẹran ẹgbẹ́ mi èmi náà máa fi bùgá ní mo fi gara Kàfílà mo nífẹ̀ẹ́ rẹ. Káì sí òrì ọ sẹ́rù rẹ̀ náà sọ irú rẹ̀ àbáláàrú rẹ̀ kàtìkàtì sẹ́rù rẹ̀ náà sọ ni èmi tó yẹ pé ń gbà mú ìwà lẹ́kọ̀ọ́ ẹ̀ ń sí olú ọmọ kódà ó kọnu sí mi ń wò bà. nítorí mi ni. Ọlọ́run wà gán pè mí lòun ọ̀fẹ́ mi sí ìdá lóhùn. kì í ṣe fún wọn ní. gbogbo àwọn pàṣẹ òun gbogbo àwọn òṣùpá òun gbogbo àwọn táná máa ń bá mi sọ̀rọ̀ mi ò dá wọn lóhùn ni irú rẹ̀ lásán yìí kódà gbẹ̀gbẹ̀ mo wá abúlé wa ń bíyà tí mo wá abúlé wa hàn yìí sọ́kó báwù ó ránṣẹ́ sí mi n ò tí ì dá lóhùn ni ká tó bá sọ pé rú wọ báyìí ṣé wọ́n lówó ni èlò ló wà lọ́wọ́ rẹ̀. ó sì bá ń bọ̀ rẹ̀ sọ̀rọ̀ púpọ̀ tèmi. Àbẹ̀ní o sì gbọ́n tọ́wọ́ ju bọ̀ sọ tẹ́lẹ̀ tó ń ṣe báwọn. ó ga ọ ìwọ náà sì gbà fún ọ. ó ti dẹ̀ láti inú kan tó bí ọ gbogbo ṣe ń fi gbogbo ẹnu bá mi sọ̀rọ̀ kí n gbà fọ́rọ̀ òjò sọfẹ́ fi kú oorun ni ọ̀rí Kàfílà ni Kàfílà ọ̀rẹ́ mi ọ̀rẹ́ bí olówó. sọ́sà ti pọ̀ rẹ̀ ojú bá mi bọ̀ ó sì gbọ́n tí mò ń sọ. o ò lè gbà fún gbogbo wọn nítorí pé èkúrẹ́ làlápàpọ̀ ẹ̀wà ẹ̀yìn Kàfílà ṣọ́wárí ṣọ́ọ́rí ẹ̀mí títọ́ wíwù ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni kókó tó sọ èmi àti ọ̀rẹ́ ni wá ṣọ́ọ́rí ṣoko páwó tó sọ ẹ̀wọ̀n agboolé kan náà ni wá ẹbí kan náà ni wá gbogbo àjọ wà ní àjọ ń ṣe ni Kàfílà ṣọ́ọ́rí mi tó ń wò yìí tó bá lè gbà fún mi gbogbo ilẹ̀ tí bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá mi ń ta nítorí rẹ̀ ìwọ ní sì fi kẹ́ mo náwó mo nóògùn aṣọ òbúra tó ń bẹ Kàfílà mo nífẹ̀ẹ́ rẹ̀ tó bá lè gbà ń ṣe. n ò mọ̀ pé olóògùn. ògùn bẹ́ẹ̀ o. sọ́ọ̀rì gbogbo àwọn tó bá lóògùn pátá gbogbo wọn lèmi máa ń láìkì gbogbo wọn máa ń fẹ́ràn sórí pé èkó lè bá bó ṣe ń wè kó bẹ́ẹ̀ yóò bá lóògùn kò lè gbé bẹ́ẹ̀ oògùn tó yẹ pé wọ́n fún mi tí n bá padà dé Èkó báyìí gbogbo àwọn ará Èkó báyìí wọ́n mọ̀ bẹ̀rù mi ní irú oògùn bá mo fẹ́ mo nífẹ̀ẹ́ rẹ̀ èmi náà nífẹ̀ẹ́ rẹ̀. àbí o ìjọba ọ̀run mọ́ wa yìí. mo nífẹ̀ẹ́ rẹ̀ gan-an. sọ́wárì
kí mo rí ọ lẹ́yìn sọ́ọ̀sì. Ṣé ọtí fẹ́ máa lọ náà ni? Mo ti fẹ́ máa lọ. Sórí àmọ́ pàdé. Abẹ́ni kàfí mo wà pẹ̀lú. Mo wà pẹ̀lú ẹ̀. Ayélujára wọ́n ṣe ń búra káṣù mi mọ́ bí wọ́n há sí ẹ náà mọ́ bẹ́ẹ̀. Kàfí lọ̀rẹ́ mi mọ́ bínú oje. Mọ́ dá lóhùn ihun tọ́rẹ̀ rẹ̀ ń lóhùn òun náà. Ṣé ni mo ṣe lábàá yìí? Tàbí làbọ̀ dá lóhùn jáde, iye mo ṣe oníṣe, ìwé tá a bá ṣe lòun náà mọ̀ ṣe. Ọkàn ọ̀rẹ́ mi, ara ń wọ̀ lẹ́. Orí tó ṣe ní. Ọjọ́ kan la ó lọ ròyìn mi lábúlé wípé mi náà ti padà sóríire. Ọjọ́ kan la ó mú ìròyìn mi dóko wa. Èmi náà wá bí ìrọ̀lẹ́ àwọn ará yìí. Ọba mi rèé o. Àkàsí mo mọ̀ rí ọ. Àbúrò mi bímọ ó sì fẹ́ ṣe kó mọ lọ́la òun ni mo ní kí n dọ́dọ̀ rẹ kọ́ ta jẹ ẹgbẹ̀rún méjì fún mi. Ọgbà mi ọ̀rọ̀ rẹ kúkú dáa ó sì dùn gbọ́ létí àmọ́ ọ̀rọ̀ yẹn máa dárí wọn lóòótọ́ ẹgbẹ̀rún méjì mo dúdú kalẹ̀ bó o bá san ẹgbẹ̀rún kan nínú ẹgbẹ̀rún méjì kó o padà wá mú ẹgbẹ̀rún kan tó kù gbàtọ̀ bá ṣènáwó tán kò sí tó burú jù bẹ́ẹ̀. àmì ṣe ní màá wá lé yín mú káàkiri tẹ́wàá fi ibi sólóore. tó bá ti di ọ̀tún ńlá. kò burú bí gbogbo èèyàn kúkú gbọ́ bẹ́ẹ̀ ti ń wù náà àmọ́ ẹ má wàá sọ̀rọ̀ ànádìbọ́ mi kò dúmọ́ tó mọ́ kí wàá máa wá lé yín kiri kẹ́ ẹ tó sọ yìí tó kù o ẹ wá dákun. bàbá mo ń jẹ ọ. ẹ gbà mí o àwọn ọjà tí mò ń tà lẹ́nu ijọ́ mẹ́ta yìí mi ì rójú òtún kan bí mo bá gbé kan wì bí mo gbé kan wì gbogbo owó àjọ tí mò ń gbà tí mi ń kó sínú ọjà báyìí gbèsè ló ń jẹ bàbá ẹ má jẹ́ gbèsè ó wọ̀ mí lọ́rùn ẹ ṣàánú mi ẹ rà ń kalẹ̀. ọjà wo ló wá ń tà gan. káràkátà mò ń ṣe mò ń ná àjàgọ́ mo sì ń ná kọ́kọ́. ọ̀rí gbà tó ti tẹ̀lé àrífà ńlá jòlú wáyé ọ̀rọ̀ rẹ ti dayọ̀ ọ̀rọ̀ rẹ ti dayọ̀ ọkọ̀ àwa kò ń pé àwọn méjì kan wà tó kàn sí náà òrìṣà Ọ̀ṣun lọ́lọ́ rèé bọ̀ bàbá sì fẹ́ bọ̀ṣun ọ̀hún àwọn nǹkan bíi aládùn èmi ní ìrèké àwọn nǹkan bíi oyin èèyàn là ń bọ̀ṣun bàbá wa bọ̀ṣun ọ̀hún tán á wà padà sọ́dọ̀ àwọn ará agbó ọ wà lọ rèé wẹ́jà ìgbè ọ̀wọ́ ẹ̀gúsí tó ṣe lọ́ṣinṣin èèyàn láì bọ àwọn ará agbó àwọn ará agbó òun ní kó ọ lówó lọ òun bàbá wa parí méjèèjì wù tán wọ́n wà sọ́sẹ̀ kan fún wọn èyí wọn àti mọ́ mẹ́nu gbá èyí wọn àti mọ́ mẹ́nu gbá bọ́dá sí àti mọ́ mẹ́nu gbá bọ́ bá wa lè bọ́ sí ọ̀hún wẹ̀ ire gan zẹ̀nù. bàbá pé èmi náà máa mi bìsẹ̀bìsẹ̀ báyìí. ọmọ sàṣù báyìí ni ayé ti yí fọkàn rẹ balẹ̀ gbogbo rẹ̀ ní ọ̀dà àwọn ètùtù ọ̀hún ni kò jára mọ́. èmi náà ni mo kúkú ń ṣe ra mi ẹ kúkú ti sọ fún mi nígbà kan mi mú sí mi mú kò ní. àti ń pọ̀ lọ́rọ̀. àmọ́ ìjà sọ yìí ó ti di ṣíṣe o tó bá ti di lọ́la màá dọ́dọ̀ yín màá ṣe gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe tó bá ti màá pè lọ gbogbo nǹkan yẹn lẹ́yìn tó bá ti bẹ̀rẹ̀ màá rí mi. wọ́n kọ́ kàfẹ́ sáà. ó tẹ̀ ẹ̀ dá ó dá o fẹ́ máa jáde o fẹ́ jáde abẹ́ rí Òjó ṣé kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ ó dẹ̀ fẹ́ gbọ́ má jẹ́ n parọ́ fún ẹ n wo ṣe lánàá yẹn ó kù díẹ̀ káàtó gidi ni o wọ́n mi èmi ò jẹ́ dòdò débi pé ẹnu mi kò ní gbá òdodo méje jẹ́ gbanla bọ́ọ̀lù sọ̀kì. ṣé nǹkan tá a bá wá nìyẹn. ṣé ò ya wèrè jọ tó rọ lọ́run jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi o jẹ́ sọ̀rọ̀ ẹnu mi o torí ìwọ ló jẹ́ dòdò yí ẹnu rẹ kò gbódòdó wẹ́ẹ̀ lè bá Òjó sọ̀rọ̀ o ó lè bá sọ̀rọ̀ ara rẹ̀ dẹ̀ ti balẹ̀ ìyọ́ lọ náwó bí ẹlẹ́dà lọ́dọ̀ dùkí onípàràgà àbí dédé wọn ṣe ń bẹ̀ dédé rẹ̀ láti gbọ́ o ìwọ ò mọ̀ pa bàbá gbọ́ àwa dẹ̀ ti gbọ́ àmọ́ ń mú ẹ̀ ó dẹ̀ ti wálẹ̀ báyìí àbí ìyàwó rẹ̀ yìí lọ sẹ́kọ̀ọ́ ìyẹn Kàfílátù ń bówó èyí ò kó bọ̀ látẹ̀kọ̀ yòó wá kó fún ẹ òun náà rè ń gún ẹ ó ti tán báyìí. Aládé bóòlù yìí mọ́ sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà ọ̀rọ̀ ẹnu rẹ̀ ọ̀dà ṣé mi ò wá yín wálé lánàá ni mo wọ́ ọ délé ìyàwó rẹ̀ Àyìnkẹ́ mo bá ọ wá sọ pé nísinsìnyí lọ jáde mo sì sọ pa ẹsẹ̀ rẹ báyìí mo wọ́ ọ báyìí nígbà ń rí ọ mo sì wáwọ̀ náà wálé mi ì ríwọ̀ náà. tó o bá wá mi délé ìyó ò bá mi
ṣé pé mo pàṣẹ mi. dúró ṣé o lè kọ́lé bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ni sódò tó ń wò yìí kò parọ́. lóòótọ́ wọ́n jíṣẹ́ rẹ fún mi o wọ́n ní o wálé èmi ṣe mo lókè òkè mi bí mo ṣe wá dé ní tó kó dé bàlásán tí mo ní wá wù ẹ́ níbi tó ti ń ṣe fàájì ilẹ̀ ti gbẹ. ó dà mo mọ tí ń ṣe ọ Àlàdé mọ dá agídí rẹ kù agídí rẹ pọ̀ agídí ti pọ̀ jù ọ lọ ó dà àwọn tẹ́ ẹ ṣe ni ṣé torí pé mi mú yín lọ́dọọdún kí lánàá òun níbi nínú ọdọọdún kí á wà padà lọ lẹ́nu. mi gbọ́. bí mo ṣe ń jáde ibẹ̀ mọ́ ń lọ Ọlọ́run ló ní ẹ pàdé mi mo ti mọ̀ pé kí n délé yín kájọ mọ́ ọ lọ. mi gbọ́. ẹ já lọ lọdún. ṣé wàá tán. ẹ pé ká lọ lọdún. ká padà lọ. ẹ já lọ lọ. sórí ọ̀rẹ́ gidi ni wọ́n mọ inú ẹ nífẹ̀ẹ́ tó ni mẹ́kàn lè ṣe kí wọ́n bẹ̀rẹ̀ tó tọ́. ẹ ọmọ fẹ́ràn náà lè máa bá já. wo ada ẹ. ọmọ ìṣẹ̀lẹ̀ mo ní mẹ̀rún mú wa ṣé mo ní mẹ̀rún yóò mú wa ẹ̀ náà ni adébánu ẹ̀ là má jẹun lọ gbó kí ni ìyẹn kan ẹ ṣàyípo ẹ náà dẹ́kan. ọ̀rẹ́ mi a kì í wo rápáká gbowó bẹ́ẹ̀ ni a kì í wo òrìká gbẹ̀gẹ́ ẹni bá wo èrè tó gbẹ̀gẹ́ olúwa rẹ̀ yóò kẹsàn-án. àjẹgbẹ́ Ọ̀rúnmìlà bá ọmọ mèrègú Ọ̀rúnmìlà ìwé àwọn náà jẹ ọ̀dá ni ẹ̀ ìwé oúnjẹ nígbà ayé wọn ọ̀dá ń tọ́dọ̀ náà tọ́wọ́ tọ́ bọ́jú ìyàwó ìwé oúnjẹ ọ̀dá ni ẹ̀ bàbá di pé bóyá pé kiri àkọọ́lẹ̀ gbọ́dọ̀ àyè jẹ́ pé ẹ̀ má máa jẹun má máa jẹ ewúrẹ́ ẹyẹ ẹtù ẹ̀ má máa gba ẹ̀ là ìjẹ́ pé kíní ìwé bí ẹgbó kíní wẹ̀. ọ̀rẹ́ mi sọ mọ̀ pé ohun tí Fáfá sọ látẹ̀lé tá a bá tẹ̀lé ọ̀rọ̀ Fá olúwa rẹ̀ kọ̀ nínú yọ o. ìwé ṣe ni pé bó bá jẹ́ bẹ́ẹ̀ ni màá kọ́ ẹ lọ́gbọ́n ṣó orí ifá ẹ̀ jẹ́ pé bó bá balẹ̀ tẹ̀ ń ṣe tẹ̀ gbé Fá sílẹ̀ gbẹ́ koṣo máa dá ẹ̀rìndínlógún á bèrè ewúrẹ́ á sì bèrè kíní o. àtẹ̀rìndínlógún àti Fá ọmọ ìyá kan náà ni wọ́n. àbí ọjọ́ ọ̀rọ̀ tí mo sọ ó bí ọnu tó bá ti bí ọnu àbí ó lè gbọ́dọ̀ fúnra rẹ̀. obìnrin má bọ ọ̀ṣun yẹn kó bisikíìtì ti rọ̀lẹ́ yìí abẹ gbogbo àkàrà ìbò rọ̀lẹ́ àjẹmá àwọn kan máa ti gbà. bí tẹ̀ jẹ́nu bó jẹ́nu ní kó sábà jẹun ṣoṣo ní jáde ni. kí ni kí n fi ṣe ilé àlè nígbà yìí. kò dá ṣé ó wà sí. kó má bàa sí. ó ti tó ọjọ́ mẹ́ta tí mo ti ń wá ojú rẹ̀ láti rí. kí ló ń tó ń ṣe Àbẹ̀ní obìnrin pọ̀ lábàwá yìí tí ọ̀rẹ́ mi fi ń bá ọ sọ̀rọ̀ tó ò gbà fún ọ̀rẹ́ mi. sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ tó ń wò yìí aláwọn rẹ kò mọ bọ́ tí náwó fóbìnrin. bí n bá bèrè gbá ló wà ní òun wò mí. ìfẹ́ tí ò bá sówó náà ìfẹ́ òkú nì ìfẹ́ ọ̀tọ̀ àyè owó ọ̀tọ̀ àgbà. àmọ́ ìyẹn wọ́n ṣe pé káwá nífẹ̀ẹ́ náà kó bá lè jẹ́ kókó máa yọ nǹkan kan. ìyìn lè ṣe o bí ìbá ṣe pé ya mi ń tọ́sí kọ́ tí mo fi ń gbéra mi èmi náà ní bẹ́gbẹ́ pé nù irọ́ o rárá yìí lè fẹ́ ó ti náwọn jù. àti wá mú ajé kò ní sọ báyìí ọ̀rẹ́ mi ọ̀rọ̀ nu o. kò ṣe yàrá ọ̀rẹ́ mi sórí gbogbo ọ̀rọ̀ tí Àbẹ̀ní sọ yìí irọ́ gbáà ni irọ́ ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ ìwọ̀n bá lágbára mi ká mò ń ṣe fún kọ́lọ́hún kàn jẹ́ kí gbogbo ètò náà kí gbogbo ẹ̀ kó jọra wọn ni kódà ìjẹta ó sì lówó kan tí mo sì fi rán àbúrò mi kó wá bá ń kó fún. ọ̀rẹ́ mi sórí ta sọ tó sọ wo oko kókó bàbá mi ó ti pọ́n ìrírà yẹn ń fún ta sọ wo ìrírà fún ọ. àbí ọ̀rẹ́ mi àbí ọ̀rẹ́ mi àbí ọ̀rẹ́ mi. àyìnbó ìbúlẹ̀ tí bọ̀ nínú òwe. akọni àwọn dàbọ̀ wúruwúru náà ni. lẹ́ni kẹwàá wò mí. ayé yẹn mi àjọ tú o. kí ni kí n fi sẹ́yìn lálejò báyìí. báńbò gogoro kí n fi yọnu. gáàsì méjì ní ìmọ̀ ọ̀rẹ́ mi. gáàsì méjì. sóbìnrin náà mo ti wù. kí ló dé kí ló obìnrin ṣe tọkùn lè ṣe. kí ló dé náà pa oúnjẹ bẹ̀ lákìsà èmi ò fẹ́ rú rẹ o kí ló dé kọ́dà mi ò ṣe wà yìí èmi kà fúláṣí làbílẹ̀ sọ́ọ́rí mi mo ṣe wà yìí bákan wọn bàbá ṣiṣẹ́ pọ̀ gan pàápàá tààràtààrà yóò kọ́ mu ògóró tó yẹ kó ti dàrú ná ìgbà tó bá mu ògóró tèmi náà mu ògóró àwọn àjọ ṣe wèrè papọ̀ nígbà tí ó bá kí mi mọ́lẹ̀ báyìí tá a bá dórí bẹ́ẹ̀dì báyìí. wọ́n gbọ́ ìlàgọ́làgọ́. ẹni alẹ́gbẹ́ kí lójú òrìrì ta lójú ọmọ wíkẹ́ nu gbogbo wa bí bá a ṣe wà níbí nìsín. ǹgbọ́ ò jáde ọ̀ríta ní tọ́lẹ́pọ̀ ọ̀ríta ni ọ̀ní máa sọ ohun tó ń sọ. èmi náà káyọ̀ ọjà ìsókòsò tẹ̀sí pọ̀ lẹ́nu. irú iṣẹ́ wo nù. ọmọ olùsọ báyìí lórí ìṣubú ọkùà tí bá bẹ̀rẹ̀ báyìí tí bẹ̀rẹ̀ báyìí
èmi ni gbogbo eléyìí tó ń ṣe wọn. Good afternoon, Susan. Ti ẹgbẹ́ ìbò kéwé tí bá ti sọ pé good afternoon, Susan, ẹ̀yin ó sì máa dá mi lóhùn pé mom. Good afternoon, Susan. Mom. Orí yín pé ẹ kéwé. Our service today is colomelons. Ìwọ kí n mọ kọ́ lọ́sẹ̀ tó kọjá. Ẹ̀kọ́ wa ni pé téèyàn bá ń lọ ẹnì come. Ìwọ ńkọ́? Ẹ tún kọ́ wa pé téèyàn bá bọ̀ ìyẹn ni go. Ẹ̀yọ́ orí yìí ti pẹ́ jù, ẹ̀yin gbèbó, ẹ̀ ti gbèbó. Ẹ gbèbó, bóyá dìde kọ́ sọ̀rọ̀. Ohun ẹ̀kọ́ wa lánàá lálọ́ pé ọ̀rẹ́ mi ò mọ̀ onírànú. Mọ́dẹ̀lọ́ bó ṣe wà yìí. Ọ̀lẹ̀ mọ̀ kò kéwèé rárá. No time for nonsense. Me, I don't want anything for your mouth. Kó má sọ̀rọ̀ ọkọ o. Kàfílẹ̀ ọ̀rẹ́ mi. Ọkọ mi bí n bá fẹ́ bẹ́ẹ̀ bó sọ̀rọ̀. Yóò ló ti kù jù. Ọbẹ̀ bẹ́ẹ̀ bó sọ̀rọ̀. You go say for our pickets first. You go say if you don't think about rice, but a beast. You and your boys come and go. Me when I was Lagos. Lọ́jọ́ kan la ó lọ ròyìn mi lábúlé wípé mi náà ti padà ṣoríire. Lọ́jọ́ kan la ó mú ìròyìn mi dóko wa. Èmi náà wá. Kàfílà. Ó máa jẹ́ àmì gbà. Kàfílà. Àwa náà ni. Bóde. Àwa náà. Má dẹ̀ jẹ́ kó lẹ́tà wá sílé. Ọ̀ ń ta lóhùn ni. Kò má bàa sí náà nù. Ṣé kò sẹ́ni kankan lé rárá? Ọ̀rẹ́ mi bàbá bùkátà ló fẹ́ rí ọ̀ǹtà. Àgbéjì oníyì. Nǹkan ṣẹlẹ̀ o. Yọ̀ ń lọ kò tó yẹ, yọ̀ ń lọ kò tó yẹ. Ọ̀rọ̀ agbẹjọ́ ìbẹ́pẹ́ náà kò tó yẹ, àmọ́ yọ̀ ọ́ dọ̀hún. Ẹ dàbí pé ń fẹ́ ìyá fẹ́ wájú. Èyí náà ń fẹ́ ọ̀ tó yẹ kàn ṣe àmọ́ èrú ń bà mí wé mọ́ bá ta. Èrú ń bà mí ó, bá mi ṣe ìtọ́jú ọmọ mi ó. Bá mi ṣe ìtọ́jú èrú máa sà. Gbẹ́nu ẹ dákẹ́, ọ̀rẹ́ sì pa mí lẹ́rìn. Tí bá ṣe para rẹ̀ ò yá, tí ṣe para ẹ̀ kọ lọ. Torí pé ó fẹ́yàwó náà ló ṣe kàpọ̀ bẹ́ẹ̀ lọ́ sábà yìí. Kí ni ìsí ọ? Ìṣẹ̀ ni pé mo fẹ́ràn gidi gan. Àwọn ọmọ ìṣèkájọ máa wọnú ara wọn báyìí, á máa ṣe àní báyìí ká máa jọ máa wọnú ara wọn. Kàfílà. Irú ẹlẹ́rìí wọ́n tọ̀. Kàfílà. Ó yọ mẹ́gbẹ́. Tó yọnu. O mọ bọ́ọ̀rẹ́ mi ti jẹ nínú ìlú wa nínú àbáwá. O mọ bọ́ọ̀rẹ́ mi ti jẹ nínú àbáwá. Bó ló ṣe jẹ́? Kò sẹ́ni tí o mọ bá bùkátà lábàáwá. Ó ní ẹ̀sìn. Bẹ́ẹ̀ ló dé tún ní ọ̀pẹ lọ́pọ̀lọpọ̀. Owó tún bẹ lọ́wọ́ rẹ̀. Ètí jẹ́. Bọ́ọ̀dì bàbá bùkátà. Wo ṣé orí bùkátà ń sọ nípa ẹ̀ sórí ọjọ́ iwájú òní ọjọ́ iwájú ẹ̀ báyìí bùkátà lọ́jọ́ lọ́rùn mi èyí bùkátà lọ́jọ́ lọ́rùn mi èmi náà ni máa yanjú gbogbo ẹ̀ mo gbélé gbọ́ bá máma jú báyìí máma dín mọ̀ ìgbẹ́jà gbọ́ mọ́ngòrò mo lè ṣe mọ̀ díẹ̀ títí ilẹ̀ àmọ́ mo lè gbélé rú ẹ̀ kúrúkúrú máa ní oró kété lè ru ọmọ rí. Ó wàá mọ̀ ọ́n ṣàwáwù rẹ̀ ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa wẹ kàn mí. Ó dẹ̀ dàrú. Inú rọrùn kò ní. Oyin ti dàrú. Tẹ́ ẹ bá pẹ́. Tẹ́ ẹ bá pẹ́. Àìná ṣé ò sí inú fẹ́ rí mi. Kò lé tí mo fi ní rí ọ ọ̀rẹ́ wa hùn ẹjọ́ rẹ̀ nífi sọ̀rọ̀ gbogbo èdè tí ń kọ́ wa hùn kò sí ètò yé mi nínú rẹ̀. Àìná kí ni í sí ọ? Sọ fẹ́ gbọ́n mọ́ ni
ọmọ pẹ́rẹ́ èkó ni kàfílà ọ̀rẹ́ wa kí ni sí ọmọ pẹ́rẹ́ èkó ni kàfílà ń sọ ni àwọn èèbó ńláńlá ni kàfílà fi ń bá a sọ ọ fẹ́ káà náà gbọ́ ni wọ́n á sọ wípé òun ní bá wa ṣe mọ́ nítorí pé ó ń ṣe èdè ṣé wò fẹ́ wá gbọ́n mọ́ rárá ni. ṣé wàá kọ́ mi lédè ń báyìí tó kò yé mi. à ń kọ́ sọ̀rọ̀ ọmọ ń kọ́ mi ní ìwé kan A for angle. A for angle. sọ pé èdè tí ọ̀nà agbára. B for God. B for God. Bó ti sọ fún mi náà. Ìbọn yé mi. Abidigi. Mo sá mọ̀ pé bíbí ló kárí sí. Mo sọ àwọn yẹn pé bì. Mẹ́rin bó bá ti tí bá ti gbé gbé wọ́n ti mọ̀ wọ́n ti mọ̀ ń tọ́ sọ. Ọ̀rẹ́ mi ṣe aláìsí òun náà ló tún kọ́ mi ní bí wọ́n bá nígbà tó fún mi ní kinní kan tó ní kí n sọ pé thank you. Thank me. Thank me. Kí mo sọ fún àwọn pé thank you. Bá ti kọ́ wò sọ kí mo kọ́ wọn pé thank you. Thank you èdè ni. Ó sí ọ̀rẹ́ mi. Èdè ni. Ó ti kọ́ lédè rẹ̀. Èmi kò jẹba fún ní fúnfún láfú rẹ̀ tàwa tẹ̀gbà jọ fún mi ní ṣó dàbà ṣé àyìn ilẹ̀ ń bọ̀ bí ẹ fi yọ mi ilẹ̀. àgbà má dúró díẹ̀ jọ fún mi ní báyìí ṣe mọ ilé ìkó lè tẹ̀ mí o yóò lè fún mi lẹ́yìn kan sí báyìí. ṣé ẹ ní ìfún àbẹ̀bà ẹ̀bà ẹ fún mi lẹ́bà méjì. ẹ̀bà rẹ̀ wọ́n má jẹ. ẹ̀bà ni mo ẹ̀bà rẹ̀ tọ́ sí. mo ní méjì ẹlẹ́mẹ́bà kan ṣe wá ṣé mo tọrọ ẹ ní. ẹ ṣáà máa ṣọ́ wọn ń jẹ ẹlòmíì àkàwé ẹ̀ tìlíbì. ẹran mélòó ni fi sí. àní kó bọ̀ bẹ̀ wà ná ṣé o ti fún wa lọ́bẹ̀ ni. wé ìfún wa lọ́bẹ̀ o ti ń bèrè ẹran. kébí tó bá ń bubẹ̀ láwọn fi kíní sàyíbó kí ni kí lẹ̀ ń fi sí. inú ẹ bùbẹ̀ níta ṣe lọ́sì jí o. ìyá bubẹ̀ sí jàre. ẹran mélòó. ṣàkọ́kọ́ bubẹ̀ ẹran wé mojú wé mọ́ra. ṣé àá jẹun ànífẹ́ ẹran jẹ ni. o máa jẹran gbẹran kó jẹ. ṣó o yọ ni orogún yẹn dáṣọ fún ẹ oníkò kanlẹ̀ ò ń bọ̀ ó bá wa ń bí orí tá à ń ro oúnjẹ o tún wá ń bèèrè pé ṣọ́ọ̀ ní fẹ́ràn jẹun. òkèlè tó rà fún mi gan kò lè yó mi ṣé wàá dá padà. sórí jẹ́ kó béèrè gbogbo ohun mo bá fẹ́ ó jẹ́rán ọ̀gbẹ́ bí ọ̀yà ẹran ọ̀yà ó jẹ olórí burúkú máa jẹ àṣìwì fún lọ́rùn. ọbẹ̀ yìí ó máa dà pọ̀ o. ọpọlọ rẹ ni òkèlè tó bu ìtóbi jù. bí mo ti máa ń jẹun nílé mi nù. ọ̀dà o láì ṣe pọ̀ sàárẹ̀. ṣé kí n má parọ́ tán yìí ewédú yìí ó bẹ́lẹ̀ jù ẹ̀ṣẹ̀ ṣe láàárọ̀ yìí ni. ẹ̀ṣẹ̀ ṣe láàárọ̀ yìí ni bóyá ní sọ́dún ọwọ́ rẹ bọ́ mo já ọjà gidi gan. ọwọ́ rẹ bọ́ bẹ́ẹ̀ mú kó ayá mi mi jọ ìyá mi mi ẹ dákun ẹ wọ́n bìnrin jáde pé ń dà yín láàmú. ọbẹ̀ sọ̀tọ̀ arápè funfun yín. irọ́ ni o. bàbá wa olórí ibú ayé òun ayé rẹ̀ ta ni. sẹ́wọ̀n bí gúgúrú sí wọ́n ń tapà o. bẹ́ẹ̀ ni ayé rẹ̀ sì ta bàbá lè wọnú ṣọ́ọ̀bù mi báyìí bí bẹ́ẹ̀ lè fojú mi rí láàárọ̀ kùtù báyìí inú amọ̀ ọ̀run mi tí tó bá wọnú sọ mi. ẹni orí tó ká o máa ń jẹ wá o ẹ bá bẹ̀rẹ̀ gẹ̀ báyìí ẹni ẹni jẹ oyún bẹ́ẹ̀ ọkà mẹ́jọ irọ́ ni o àbẹ́bà mẹ́jọ. ebi pa ni. ebi olórí ibú wo ni. ṣé nínú ìlú wa yìí náà. bẹ́ẹ̀ ni lábà wa yìí ni kẹrin ẹ bá bá ṣe jẹ ọkà mẹ́jọ mẹ́wàá ọ̀hún kàárẹ̀ rán. ẹyin yóò ń sọ yìí ìyẹn ẹ̀gbọ́n yóò ń sọ yìí iná àbá yín náà rí wa. sórí àtikọ̀ wà ní ọ̀pọ̀ ìbílẹ̀ wa ó máa ṣòfò ju o kó dẹ̀ máa wá wo oúnjẹ náà rèé tàbí tiẹ̀ báyìí ó sínwín débi pé. járí bẹ́ẹ̀ bá dé inú búkà rẹ̀ báyìí kẹ́hìn náà fẹ́ jẹun báyìí ń ẹ bá bẹ́ẹ̀ ń ẹ fẹ́ ń ẹ ní lápò yín ìyẹ́ mọ̀kẹ́ lè rà kẹ́ẹ̀ bá béèrè báyìí asínwín yìí mo ń sọ yìí. ó máa sọ fún yín pé kẹ́ẹ̀ rẹ̀ ran ni dandandandan asínwín yóò lórí burúkú ìyí bá wèrè ṣe tí ọ̀bà ṣe kó fọyọ́bálẹ̀ jáde mo ń sọ̀tọ̀ fún ẹ ní. Malẹ̀. Malẹ̀. Ṣé mi ò jẹ?
ẹgbẹ́ ẹgbẹ́. látòórọ̀ tí mo ti ní kó o pàtẹ èmi ló dé tó ti tó pàtẹ tán. ìyá mi àyèwò àdà ẹ dẹ́kun ẹ̀yìn mi ní oje èmi ní dé dédé no time to set time no time to for conjunctible to matter for matter wetin happen now. gbogbo ohun tó wí kalẹ̀ nísìn lárúbáwá ni ká pè ní àbí kí la fẹ́ pè ọ̀rọ̀ rẹ ò yé mi kò yé mi mọ́ kí n gbogbo kàtìkàtì tó ń wí. mọ́lẹ̀ ó sì wù mí kí n ṣe báyìí fún un. èmi ní jẹ́ báwọn. ọjọ́ òbí náà pè bad day ọjọ́ òbí ní jẹ́ bẹ́ẹ̀ màtẹ́ ìwà sẹ́kọ̀ọ́ káìpẹ́ ìwà sẹ́kọ̀ọ́ ni ẹ mọ́mọ́ mi tí mo fi kíní pupa tí mo fi kun orú rẹ̀ bí olùbọ́n òun ayé ń gbọ́ nísìnyí oníbàáyé pè wá ìwádìí sàásùn lọ́kọ̀tà ngàmẹ́rẹ́rì kálí mẹ́lọ́rù kàdìyẹ ìrẹ̀rì gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ sàásùn. ọwọ́ síbi kàtìkàtì kò sì sọ̀hún. ayé ọgbọ̀n ọ̀run ọmọ èmi Kàfílà sùn. síbi kàtìkàtì ó jẹ́ kó kóró ti rà ti sọ̀hún. èmi ló dé gan-an aṣọ tiẹ̀ lójú ni òfin ríran rárá. olójú òfin bẹ́ẹ̀ ló sì létí òfin gbọ́ràn ajé tí rẹ̀ di ó máa gbọ́ gbogbo tí wọ́n ń wí kiri láàrin ìlú yìí ó gbọ́ rárá wọ́n pé Kàfílà ti lé Èkó ó ti lọ sí wíwálé o àjọ ò tiẹ̀ gbọ́ àwọn òkú tí ń bẹ lára ọmọ yẹn ṣàánú mi tí nǹkan míì ti ń bẹ lára rẹ ní Kàfílà ọ̀rọ̀ Mami, I no get time to waste. àbúrò mi ṣe wá I no get time o. Kí ló dé gan-an? Ẹ̀fún mi lè kí ló kọ́ mi lé pẹ̀lú àwọn aráàlú. Ẹ̀yin ògbọ́n tí gangan sọ ni. Ìtúbọ̀ wọ anybody ló lè fẹ́ nu wọn sọ. Ọmọ òràn yẹn ọmọ ti wọ town. Ọmọ màá ti jẹun lọ. Ẹ fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ ká máa kẹ́la. Orin yìí nìyọ. Àmọ́ ọjọ́ ọ̀la. Kó tí kò fi fi. Kò sọ̀rọ̀. Ẹ bá ní inú sọ̀rọ̀ fún wọn ní sọ̀rọ̀ mọ́ sí mọ́. Sẹ́rí dáná tó ń bá ti bàjẹ́ àṣẹ́rí tábúrò mi dálẹ̀. Sẹ́rí tábúrò mi dálẹ̀. Àbúrò mi wà lọ fi kú wèrè tí ń fẹ́ lára Kàfílà. Kàfílà wọn ti dá láwọ̀ kú. Kàfílà rí. Kàfílà. Ìbáwó olóye. Fẹ́ mọ̀ lágbára o. Tó mú adúrú mi kúrò nílé wa. Tí mo fi gbogbo tó lẹ̀ mo filẹ̀ ńlé mo á ní ilé Kàfílà ni mo fẹ́ lọ dákun àwọn ìyá mi ń kọ. Malẹ̀ mi ń sùn lọ́wọ́ àwọn ti sùn tí wọn. Ẹ tún ṣe Malẹ̀ bí. Gbàtẹ́ ìjáde káìpẹ́ dẹ́kọ̀ rí ni ẹ mú ipá wọn mọ̀mọ́ Malẹ̀ náà pè wọ́n lẹ́kọ̀ọ́. Àwọn náà gbé òwò díẹ̀ lábúlé yìí àwọn náà máa ń pè gamma là máa ń pè gamma. No, not Jama. Gamma. It's grammar. Àwọn kan tí mo torí ẹ̀wà dọ̀ rẹ̀ mo fẹ́ kọ́ ọmọ kọ́ mi láwọn ìgbóhùn báyà kò yẹ ọjọ́ kan kọjá lábẹ́ kan mo dúró lábẹ́ igi ó rí mi má bẹ̀ sí òkú ọ wá kọjá ọ wá bẹ̀ sí sọ ìgbóhùn sínú fóòmù tó mú dání ọ ń sọ ìgbóhùn tó lágbára gan ní ọmọ yìí tó ń bá lọ tẹ̀ báyìí kí n má torí ẹ̀wà yìí fẹ́ kí baálé ọ ṣáájú mi kò yẹ ọ́nà má wò kí mo fẹ́ ṣe ooo tí wọn fi nígbà Kàfílà mọ́ mi lọ́wọ́ lábúlé yìí ló jẹ́ wọn lé ni wàá rí pé ìrùwà tí mo wá lónìí ní ìwà níwà olóye kò sí lẹ́kẹ̀ lọ́wọ́ kò sí lọ́rùn mo wá gẹ́gẹ́ bí ọmọ ìlú yìí mo wá kúrú mo bẹ́ẹ̀ dọ́gba o lè rí pé mi náà àwa náà ṣe mini bọ́ọ̀sì rí orí tá a sì fi ṣe ewé kò kúrò lọ́rùn ìfẹ́ kó ní gẹ́gẹ́ bí àgbàlagbà Kàfílà mo nífẹ̀ẹ́ rẹ̀ ìfẹ́ kí baálé òkú ẹ̀ ṣáájú mi dákun. Bàbá olóyè ẹ ti fọkàn bára ta interview. Àwọn ará Èkó rẹ̀ ẹ lọ ọ̀rẹ́ mi kújọ́ mẹ́ta o ṣeun mo wà lábúlé wa mo wà pẹ̀lú àwọn inconjectable refinable of Nigeria Limited of our town tó ti ẹ̀gbẹ́ èbò aláwọn olóyè balẹ̀ lu wa àwọn olóyè balógun ibi mo wà mo ọjọ́ ta lé wa ọ̀dà mo ti gbọ́ ọ̀dà sọgbọ́ ìmọ̀ pè ọ́ padà. èbó iná ni o. mo kéwèé mo lọ sùkúù tó pọ̀ wọ́n ti mọ mi kú ẹ̀jẹ̀ èmi kàwé wọ́n ti mọ mi kú ẹ̀jẹ̀ yìí Kàfílà abolóye Kàfílà abolóye ọmọ ẹgbẹ́ tọrọ nígbà tó ti dé mo ti ń wò bí ọ̀sẹ̀ méjì mẹ́ta tó ti dé
mo bẹ́ ṣe tọ́ mẹ́fì gbà tèmi mọ̀kọ́lé ìyàwó mi dà torí yẹn ó kúrú tùjú ọ̀gbọ́n wa ń pa ẹ́ máa wò pé tí irú mi bá lọ fẹ́ rú ẹ tó gbé òbí báyìí tí wọ́n ká lọ òde olóyè àti baálẹ̀ tí mo mú ẹ lẹ́yìn tẹ́yìn kan fẹ́ rí mi fín tó bọ́ síta tó jù léèbó wọ́n mọ̀ kó unity jáde unity náà ni. bàbá olóyè ẹ jẹ́ mi ò sọ tọrọ fún yín I no want nonsense of necessity if Ojo come meet you for a year e go disgrace you. Ojo te kó àbí tilẹ̀. Ojo lẹ́ni onísìfẹ́. àbíkọ̀ fẹ́ dá fójo ni káfíńà máa pe Ojo wá sí àwọn máa dọ̀bálẹ̀ fún ẹ kò gbọ́dọ̀ bá olóyè du ìyàwó máa pe Ojo wá dọ̀bálẹ̀ fún ọ nísìn Ojo báwo Ojo tá a mú lọ sóko tó lọ sàgbàjẹ́ fún wa. ọkọ mi. ó léwu o. bàbá kò léwu fẹ́mi rárá. tó bá fẹ́mi ó léwu. tó bá sì fẹ́ kó léwu fún yín ewu wà lọ́wọ́ ni kí ni ṣe yín mo kó ewu wá ni mo kó ewu lọ́wọ́ wá ni mo kó ewu wá ni. ó bá léwu mo kó ewu lọ́wọ́ ni. ṣé unity náà ni. unity mi rèé ewu náà sì ń bẹ́ẹ̀ mo kó ewu lọ́wọ́ ni tó bá ń fẹ́ ní ewu fún yín bàbá lóye ẹ tẹ máa lọ. kò sí wàhálà. ẹ máa lọ lẹ́yìn o tí Òjò bá lè bá yín bí. máa sọ fún ẹ pé balógun lùi. tí Òjò bá lè bá yín bí. kò sí wàhálà. tí ẹ bá jẹ́ èmi ní dààmú rẹ̀ Kàfílà ẹ má gbà mí èmi ní sí ọ Kàfílà olójú báyìí òfin ríran làákàyè dín sí ọ pátápátá Kàfílà òun wo bàbá olóyè a máa ṣe pé torí pé bàbá olóyè ò ti filẹ̀ kẹsàn-án kò jẹ́ kó lè bẹ̀rù rẹ̀ àbí ò bàbá olóyè ń pòwe fún ọ pé yóò léwu ó tẹnumọ́ bí ẹ̀mẹ́ta mo sì ń wo bàbá olóyè náà báyìí dákun irú ewu gan-an ló mọ̀ tí ó ní àwa wí tán òun gbogbo ọmú rẹ méjèèjì bó ti ń kúrú báyìí ló ń ga bó ti ń kúrú ló ń ga Kàfílà. mọ́lẹ̀ ẹ kú òdìdó ewu ẹbẹ ní irọ́ ní pa èmi Kàfílà sàbílẹ ẹ̀mọ́ mi ni ngbà mọ wà lẹ́kọ̀ọ́ mo fẹ́ lọ́pàá mo fẹ́ nàkó mo fẹ́ kọ́sọ̀mù mo fẹ́ immigration mo fẹ́ navy mo fẹ́ àwọn dnn lè tí màmá ò sí mú gbó mo tún fẹ́ wọn mo tún wá fẹ́fẹ́ mo tún fẹ́ sójà ọmọ kọ́rọ̀ ní àrọ̀ lẹ́kọ̀ọ́rọ̀ ni tí ó bá lọ fuck up lásán wọ́n kò sójà ọ̀nà abúlé ni. nínú ẹsẹ̀ wọn jẹun kàtìkàtì Kàfílà ọmọ àti báyé jẹ́ ìdí gbàgbà wọn àti bàjẹ́ ẹ dákun kí ló tún kù tẹ́ ń tà o kí ló tún kù tẹ́ ń tà eré mi ò wò sórí bàbá balógun tó ń wò òun wọn bá dálẹ̀ nílùú apá rẹ̀ òní ká àwa wí tán olóòfẹ́ sójà ń gan ló fi bàjẹ́ o Kàfílà sójà ń gan ló fi bàjẹ́ nígbò bá lọ ròjọ́ bàbá balógun fún sójà tí sójà wá rẹ̀ kógun wá bí dákun ọmọ ta ni wọ́n pè é ó kógun wọnú ìlú wa Kàfílà tó o sì mọ̀ pé ní ọgbẹ́ méjì ìwọ kan ṣoṣo yìí náà ni tó o sì mọ̀ pé bàbá rẹ ti kú ti pẹ́ Kàfílà mọ̀ ti báyé mi. mọ̀lẹ̀ na play dey play I no dey mean am na I no dey serious I no dey serious mọ̀lẹ̀ sorry ìwọ ò ní kó sódà wà mọ́. na play dey play with you I no go come with soda ìwé àdúgbò bùtọ̀ I dey play with you I dey play with you mọ̀lẹ̀. ẹ jẹ́ ká béèrè Táyọ̀ ẹ jẹ́ ká béèrè Táyọ̀ eré lòṣùpá ṣe ní sọmọ àtúntìdé ẹ jẹ́ ká béèrè Táyọ̀ ẹ jẹ́ ká béèrè Táyọ̀ eré lòṣùpá ṣe ní sọmọ. Òjò òtútù ọmọ adìyẹ dàgbà ìbáwá ńlé àti fàyà ìjẹni jẹ́ngòye ìṣọ́ ọmọ agbọ̀n ọyùn yọbí lólú olóta ẹ̀yìn ọmọ alérí ikú gbọ̀ngàn gbọ̀ngàn mo kọ́lẹ̀ ogun tèmi àbàtì ẹ̀yọ̀ ọmọ gbélégbé ìgbẹ́ ni wọ́n jẹ́ péèdù bẹ́ẹ̀ jí gbé ẹ̀dẹ́ gbé lálùpọ̀ bàbá ní gbé Ìbàdàn wọ́n gbé akímọ̀rin wọ́n gbáwẹ́ rí ọ̀tẹ̀ òmò gbébì kan láyé pé ogun burú ẹ̀ṣọ́ òdélé pé ogun burú ẹnì kọ̀ọ̀kan lórin tó ń bẹ́ ń bí lónìí tó Òjò wá bí Òjò ti wá bí ti pẹ́ o àmọ́ lónìí ó tún bá àwọn olórin kọ pàdé ó dẹ̀ ti ń gbọ́ yín ti pẹ́ ẹ jẹ́ ká tún gbọ́ ẹlòmíì Àbẹ̀ní yàtọ̀ gbóhùn tí ọ náà. mo kíyàkíyà ẹ̀rí ọjà ọgbádùn Òjò máa gbọ́ mo kíyàkíyà ẹ̀rí ọjà ọgbásọkọsọkọ Àbẹ̀ní wẹ̀ṣẹ̀. mo kíyàkíyà ẹ̀rí ọjà ọgbádùn sọkọsọkọ Àbẹ̀ní wẹ̀ṣẹ̀. mo kíyàkíyà ẹ̀rí ọjà ọgbádùn. ọkọ rẹ̀ mi mo kíyàkíyà
pàgbòrò tó fẹ́ ṣeré ń bì àwọn tèmi náà bẹ̀ lábàánà ayẹ́kọ́ fún wa jẹ akọni bẹ́ẹ̀ bí akọni jẹ́kọ́ rí ẹ̀ náà ó ti jẹ́. dákun ṣé ẹlẹ́ṣẹ̀ nù ọ́ ni. mi ń ṣẹlẹ́ṣẹ̀ omi lórí ibẹ̀ àlàyé ẹ̀yin là ń yẹ sílé ni. mi fóun èlé o ohun rẹ ti ń le jù. ọjọ́ mọ̀ dá lóhùn ọjọ́ máa bà wá yìí náà ni bóun ti mọ̀ ń sọ̀rọ̀ tiẹ̀ ni. Abẹ́ní ìwọ tí ń kọrin tẹ́lẹ̀ ni. ọ̀rọ̀ tí mò ń kọ ohun tí kàfílà fẹ́ fẹ́ràn mi sí. ọwọ́ aṣọ ohun tí ọ̀dà kí ló dé tọ̀ mú kàfílà ní. yé mi rẹ̀ ni. o sì mọ̀ pé koríkòsùn ni ẹ̀rí mi. sọ ma pé ìyá rẹ̀ ní wàhálà. ojú okùnrin ọkọ̀ káfó èèyàn tí wọ́n bá ló bọ́ bá dé yẹ o ojú okùnrin oníyẹ oníburú ojú okùnrin ọkọ̀ káfó èèyàn tí wọ́n bá ló bọ́ bá dé yẹ o ojú okùnrin ọkọ̀ káfó ojú okùnrin Lúkì dákun ọtí eléyìí gbogbo wọn ti mú ní. gbogbo àwọn tí bẹ́ẹ̀ jọ pé wọ́n ti mú kájọ ń jẹ fàyè kiri nínú rẹ. ẹgbẹ̀rún mẹ́ta ni gbogbo nǹkan tí wọ́n. mẹ́ta péré dáhùn wọn padà mú. ìró ìbí bá délé fún ọ̀rẹ́ mi. ẹ̀ta tínú kọ́ọ̀pù mi ti tán. wọ́n yá gbà ṣọwárò ilé fita ọtí gbogbo nǹkan tó máa mú lé lórí. olówó olúwa o ọlọ́lá olówó olúwa o ọgbà ọ̀dọ́mọ yóò ló ṣàyẹ̀ ẹ̀ka o lórí ìgbàlùmọ̀ ọ̀sẹ̀ ojú òkúrè yóò dé babaláyé rí yẹn tí ó wà o ọ̀sẹ̀ ojú òkúrè ojú òkúrè ló sọ mí lọ lájọ ojú òkúrè yóò. àìròjò ló fà á sábàbí bá ti lówó rẹpẹtẹ. Àbẹ̀ní Adé. mo ti tún wá ń bọ̀ nínú òru. Mò ń bọ̀ látòkú náà ni mo ní gbàbí kí n tiẹ̀. káàbọ̀ tètè mọ́ ọ́nà nítorí òru yìí pọ̀. Ó ń báyà rẹ ṣe ọ̀dàbí ọmọ ṣe irú rẹ fún ọ náà ọ̀rọ̀ ọmọ tó ṣe irú rẹ fún ọ náà. Àbẹ̀ní ọ̀rọ̀ kan wà tí ń bọ̀ ọ̀sán sọ́dọ̀ ọjọ́ tí mo pàdé ẹ̀ lọ́dọ̀ dónkè onípàrágà mu. òjò mo ń ṣe fàájọ kọkọ ọ̀rẹ́ mi lọkọ kábílà ó mo ń ṣe fọjọjúmọ́ òjò báyìí fàájì nẹ. mo pọ̀ mọ́ ń kọrin tóun sórí nígbà tí mo gbóhùn rẹ báyìí ó mú mi rántí àwọn orin bàbá mi Àyìnlá Ọmọwúrà pé ohùn ló dùn tó yìí. wọn náà sì kọrin lọ́jọ́ òun ohùn tiẹ̀ náà dùn àbí bí oyin. síwáyé látijọ́ òun náà ni mo ti ní lọ́kàn pé ohùn mi kí èmi àti ẹ kájọ mọ́ ọ ṣe lọ́kọ láyà. wọ́n máa lọ ní òde. sórí tí olórin àtolórin tó bá fẹ́ra wọn iyì mọ́ bẹ́ẹ̀ pọ̀ iyì mọ́ bẹ́ẹ̀ tó bá lè jẹ́ kémi àti rẹ kájọ mọ́ ọ fẹ́ra wa iyì tó wá ń bẹ̀ kò ṣeé ròyìn o nítorí bó bá lọ fẹ́ nìkan ní ìsìtẹ́yẹ pé kì í ṣe olórin tó bá náà lọ sí òde eré ìsìn yóò náà lọ ṣe sì náà ni. gbogbo ohun tó sọ sílẹ̀ yìí náà lọ dáa àmọ́ kì í ṣe pé kí n wá gbà fún ọ tán kí wọn náà wá lòdì eré kó mọ àlọ́ ọ sì mọ̀ pé bí olórí ọkùnrin ẹ̀rù máa ń bọ̀ ìyàwó wọn
olórin obìnrin sì ní ọkọ wọn ẹ̀rù máa ń bọ̀ wọn nípa ìwà táwọn náà máa ń hù nípa tí kò fẹ́ ṣe bẹ́ẹ̀ gbogbo ohun tó ọba mi sọ gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Pọ̀ ti gbọ́. Àti kíláàsì báyìí. Inú mi dùn. Àbí mọ̀ sí ní ẹnu kíní. Ọ̀dà kí mo lọ. Oníkòkó sóko. Oníkòkó sóko. Àìrọ̀ òjò ló fà á sábàbí. Lèmọ̀ sísẹ̀ ìyá mi lọ. Lọ́jọ́ kan la ó lọ ròyìn mi lábúlé wípé mi náà ti padà sóríire. Lọ́jọ́ kan la ó mú ìròyìn mi dóko. Òjòjò. Ilé mi lọ ní òye wábẹ̀ lánàá nù tí ń bá ọ ṣé bóun náà ló tún ti lọ yìí àbí ìṣòro náà ló tún gbéra tó tún lọ yìí ibo ló ń lọ gan-an. Òjò mo ní ẹmu bá wà worthy for tribunal of religion of ẹgbẹ́ sọ́ọ̀rì. nítorí gbogbo ègbó tó wá dà kalẹ̀ kí ni ìtumọ̀ rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé Àjọkẹ́ Àdé ọ̀rẹ́ mi tó mọ̀ pé ọkùnrin wájú ọdúnkún lẹ́yìn onífàfíà. bó ṣe kún wájú tó kún lẹ́yìn. gbogbo ìdí ìrókò òun ló kó sọ́wọ́ so and the confirm of ìdí ìrókò of Nigeria Limited mo wá ní kí n lọ rí ilé kí n lọ lè kí ṣé aburú wà nù yín. ṣé Àjọkẹ́ ọ̀hún ṣé ọjọ́ ìbí lọ ni àbí. àkójú ọ̀rọ̀. wọ́n tọ́ máa fi ń tàn mí náà nù wọ́n ti mọ̀ pé ó bá ti gbé kínní ìhà mi lẹ́nu báyìí gbogbo ohun tí ń ṣe títọ́ nù. ọ̀dà tó láàrú. tó bá ti yé jù rẹ̀ ó ti yọ̀rọ̀ ẹ̀dẹ̀ ni. tó bá yẹ sọ́jọ́ rọ̀ wá wò. ẹ dákun yọmọ ilé ìlú lọ àti máa dé láti ibi iṣẹ́ mo rí pé mi rí ìyá ọkọ mi nínú ilé wọ́n ti kó gbogbo ẹrù wọ́n ti lọ èyí tó wá dùn mí jù nínú gbogbo nǹkan tó kó ni wọ́n kó góòdì wọ́n kó àwọn aṣọ wọ́n kó mẹ́kọ̀ wọ́n kó àwọn bàtà mi òun mo ní kí n wá bá yín nìsí kí n wá sọ fún yín onídàáfọ́ kan ló lọ ta góòdì mi fún níṣe ni kọ́sítọ̀mù ń wá mi wálé sójà ń wá mi wálé ọlọ́pàá ń wálé oríṣiríṣi àwọn èèyàn ló ń wá ìyá ọkọ mi wá sí ilé. Ọlọ́run mà níbẹ̀ lẹ́bẹ̀ ìyàwó mi ó mọ̀ ṣe ohun tó dùn mí o ebi ń jẹ́ kínní àná tó máa mú kàfínà lọ mò ń bí ẹ léèrè ó ń pé inú ọgbà yín tóbi o pé inú ọgbà yín fẹ̀ inú ọgbà yín tóbi kò síbi tí kàfínà ó lọ ẹ mọ̀ bọ́n ti mọ́nú ilé ni àbí bó ti ń fún un kọ́nù ní ìsìn wá ń pẹ́ a máa jẹ́ bẹ́ẹ̀ náà lẹ́ kí n rán lọ́jà ẹ rán lọ́jà ọbẹ̀ ẹ rán lọ́jà ọbẹ̀ ọ wá pé kó mọ́ mọ́nà nígbà bá ti rán lọ sọ́jà ọbẹ̀ yóò ti bí ọjà ọbẹ̀ kúrò yóò máa wọ́ káàkiri ni torí wíwọ́ kiri ń ó ti wà lẹ́sẹ̀ kàfílà látàbúlé wa ní àyè mo sì sọ fún wọn mo náà mo líle kàfílà kò burú yẹn ń fọ́ ní dáńfó kò fò ní dáńfó jáwọ́ kọ́ fi léyìn lẹ́nu òun ló ní làákàyè rẹ̀ ti ń parẹ́ torí làákàyè rẹ̀ ń parẹ́ ni so orí ohun tí ń sọ fún ọ nísìnyí ìyàwó mi bó bá jára àtàkàn ní bá mú kàfílà fún